ẹja ṣe báyìí ẹja fi ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ méjì àti láǹfààní àti pé ṣèyíìdì yámọ̀yẹ wọ́n wà nílùú saudi arabia báyìí. Tọ́ba ti láǹfààní àti pé a máa jẹ́ kí gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé lápapọ̀ kẹ́gbó wọn kí ni tọ́ ní fún wa gan. Ṣẹ́yìn náà fẹ́ rìnrìn àjò lọ sílẹ̀ Saudi ìlú mímọ́ ni tí wọ́n ti dá ẹ̀ṣẹ̀ ẹyọ kan bí ṣe ń wùgò mọ́. Ẹni mo ojú ọ̀gbun yẹn ni ẹjọ́ bá yín pa òbí ẹ̀ nírè. Bákan náà ni Ṣèyíìd Ìyámọ̀yẹ ń láǹfààní àti máa báyàn ní ìbẹ́ lọ́hùn lórí àwọn ìdojúkọ àbí ìlàkọjá wa. Àti láǹfààní àti pè wọ́n ṣùgbọ́n àmọ́ ìdí kan tàbí méjì tí Ṣèyíìd kò fi sí ìgbé tán bá ti gbé à ń gbé wọn sáfẹ́fẹ́ live and direct. Ṣùgbọ́n kẹ́mánì ni ò kárí yín along àwọn ẹranko kan wà tó jẹ́ pọ̀ tọ́tún náà. Tí ọlọ́run ọba fúnra rẹ̀ àtàánà bí òṣìṣẹ́ lámọ̀ mọ́mọ̀ tí ó yọnú sí tó fọwọ́ sí pé ká pa ní ìjọ iléyá fún iṣẹ́ olóore yìí. Àwọn ẹranko kan sì wà tí ò tọ́ súnà láti pa. Ẹkọ̀ fún mi ní márùn-ún ẹranko tó tọ́ súnà láti pa fún iléyá àti márùn-ún ẹranko téèyàn gbọ́dọ̀ pa fi ṣe iléyá lọ́ba tán o. Ẹni ọba wa láǹfààní àti fún wa ní áńsà tó kí dáadáa káàdì ń bẹ ní ìta máa fún wọn. Ẹranko márùn-ún tó tọ́ súnà láti pa fún iléyá tó wọlé yá tó tọ́ súnà àti ẹranko márùn-ún téèyàn gbọ́dọ̀ dánwó ẹ̀wò kẹ́kẹ́ yàn pa fi ṣe léyá 08160747603. À ń retí kí Ṣèyíìd Ìyámọ̀yẹ kí wọ́n gbé fọ́ wa láti orílẹ̀-èdè Saudi Arabia. Hello, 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 ọ̀dà ojú ò ní sí wa àwọn kòkòrò pa iye méjì ni ẹ bá wa dá sẹ́tò yẹn ẹranko márùn-ún tó tọ́ súnà láti pa fún iléyá àti márùn-ún téèyàn gbọ́dọ̀ fi dẹ́rọ ẹ̀wò láti pa fún iléyá. Márùn-ún tá a máa pa fún iléyá. Ẹran àgbò ìyẹn kọ́mọ̀n jù láyé. Èèyàn lè para fún mi fún iléyá ẹ dákun ẹ bá ń darúkọ yín náà ẹ bá ń darúkọ yín gbogbo àgbáyé. Ẹ̀yin ni sàyíìdì ọpẹ́yẹmí láti agbègbè muslim. Ẹ ló tọ súnà kéèyàn pa àgbòṣe iléyá. Àgbò. Ràkúnmí. Ó di méjì. Màlúù. Màlúù. Ẹrin ewúrẹ́. Ẹrin ewúrẹ́. Ó di mẹ́ta. Ó di mẹ́ta. Ẹrin ewúrẹ́. Mọ́wá ẹran mi tó jẹ́ bíi. Ọ̀dà. Ṣẹ́yìn náà fẹ́ rìnrìn àjò lọ sí Saudi láti lọ ṣiṣẹ́ ọlọ́run iṣẹ́ tó níláadá iṣẹ́ tó níbùkún. Ṣèyíìd Ìyámọ̀yẹ ẹ jẹ́ ń pe nọ́mbà wọn fún yín fọ́nfà ní ẹ̀yìn tẹ́ ẹ máa fẹ́ bá wọn nígbọ́lọ̀ǹkà àbí méjì. A ti ń pe Ṣèyíìd Ìní ńlájọsọ pé wọ́n máa láǹfààní àti bá gbogbo àgbáyé tọ̀rọ̀. Kí ni wọ́n ń ṣe gan ní ilé iṣẹ́ wọn? Kí ni wọ́n ń dì pẹ̀lú? Báwo ni wọ́n ṣe ń bá àwọn ènìyàn rin ìrìn àjò tó jọ mọ́ ìrìn àjò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ olóore yìí? Àti pé báwo ni àwọn ìlànà àátẹ̀lé? Kí ni ìdí tí ilé iṣẹ́ wọn fi yàtọ̀? Gbogbo eléyìí la sọ pé Ṣèyíìd máa bá wa sọ. A ti ń pe nọ́mbà wọn ṣùgbọ́n wọn sí láǹfààní àti gbé. Ìlú Abẹ́òkúta ni Ṣèyíìd fi kalẹ̀ sí. Ọlọ́run má jẹ́ṣẹ́ wọn bàjẹ́ láyé. Bóyá ẹ̀yin náà láǹfààní àti máa bá wa lọ lórí ètò bó ṣe ń lọ fún tọ̀sẹ̀ yìí 08160747603 ló jẹ́ asápá ọ̀dẹ̀ wá ń bí báyìí. Ẹ̀lọ́ ta ló wà ń bẹ̀? Bisimilayi salamu alaykum wa rahmatulahi. A kí gbogbo múmìnì àti múmìnà òdodo pé a kú palẹ̀mọ́ ọdún iléyà yìí o. Inṣàlá bí kúdúrà ti láì tààlà ara rẹ̀ láì ṣe o. Gbogbo ẹnì tó wà lórí àkété àìsàn ọlọ́run ọba mi ó bá ń wọlá wákàtí àti àkókò yìí yóò bá ń dáwọ́lé wọn yóò fún wọn ní ìlera èyí tó péye lọ́la láhólá wàhálà.
ti pa fun ile ya e je ka mo pe bi won se nla wa loye yi eran yen ko gbodo je eran to je alaabo ara o iba je ago enikan wa nbi hello bismillah assalamu alaikum sir e se baba e ni damu e ba daruko yin gbogbo agbaye ogbeni adiye wale adesina lati bole pe ese ele ni problem era ko marun to to suna lati pa fun ileya tori ogoro eyan ro pe en ti o ba ri ti rowo ra agbo olohun ko sinu en to olohun ke ko sinu en to le sodu ileya era ko marun to to suna lati pa fun ileya ewure ewure neni aha oruko ti ewure ba bi to je oruko iyan je meji agutan iyan je meta agbo oniwo eti agutan bi o je merin pelu malu eyan le pa malu se ileya o je marun e ni damu e da fun awon eran ko wo le yan gbodo danru ewo lati pa fun leya ati paja eyan o gbodo paja se leya agutu bi lamina shetani raje iyan de ni ati pa ilede eyan o gbodo pa ilede olohun ba fi se ileya iyan deji ati pa kini o ẹjọ ojú ọ̀nì tí akúmúra ọdún ọdún ayọ̀ láṣẹ o bó làgbò ṣó ti dé ọlọ́run ó ṣe rọrùn dáadáa ni ó dé ọlọ́run ó ṣe rọrùn ẹ ṣe tà. Alhaji iyamo ye je fun yin number won bayi boya fe mo nipa bo la se ririn ajo lona to to suna lo sori lede Saudi Arabia te fe gba pa odo won lo tohun eyin na ma pe won won ti wa lo lede Saudi Arabia bayi a tin pe number won won pe badere eni lajo foro si pe won ba gugu agbaye soro abe ri bayi ohun gbogbo oye Olorun zero eight zero two seven three three o nine o o. On behalf of Sheikh Iyamoye, I can see Shaila, yeah, a 20. Emi na tin try number 1 bi won pe ṣugbọn eyan 20 to ba lanfa ni ati kọkọ pe won immediately ti won ba ti gbe gbigbe ti won gbe phone yin o a je ko baba baba wo wa lori adua kan to tun se pataki ni e gba be eyan marun ti o wa kọkọ fori ko ja mi adua lati orilede Saudi Arabia se mo pe awon aye kan wa to je pe teyan ba wa nbe orilede Saudi Arabia kin teyan ba si win nbe yo si ma se báyìí náà wá fẹ́ forí kọjá bí àdúrà lẹ́nu Sheikh Iyamoye ẹ láǹfààní àti pé nọ́mbà wọn ẹ̀yẹ ṣá máa pè títí wọn ìgbé tó bá ti wá gbé bàbá aláàjì sàlámàlẹ́ ìfọ́nì rẹ láti sa fm láti gbọ́ nọ́mbà yín à ń retí kágbóhun yín àgbọ́ yín wọ́n lẹ wà lórí ètò àdúrà kan ní ẹ dákun ẹ kùn mí ládùúgbà ẹ kàn sọ gbóná kan tó jẹ àdúrà sáyé mi ẹ rí i pé yóò rí bẹẹ tó lórílẹèdè saudi arabia ni wà báyìí ní ibìkan tó ṣe pàtàkì tó jẹ pé téèyàn bá ń ti ń ké pọn náà ń bẹ gbogbo téèyàn bá ń rò lọkàn gan ni ó sì mọ wá sí ìmúṣẹ a fi kéèyàn máa ro dáadáa ẹ gbà bẹẹ lọ àgbà. Nọ́mbà Sheikh rè ẹ̀yẹn náà ẹ ṣáà máa pè bẹ́mi ṣe ń pè ní kẹ́yìn náà máa pè èmi náà fẹ́ forí kọjá bí àdúrà ń bí ààyè mi má tẹ́ wà lọ́rùn yẹn ni. Yàtọ̀ sí pé Sheikh Iyamoye máa ń bẹ̀yàn rìn mọ́nítọ̀ bó lèèyàn ṣe ń rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Saudi Arabia ó tún ní àwọn iṣẹ́ míì tí wọ́n tún ń ṣe ẹ má gbàgbé o fún ìgbaniníyànjú fún ẹ̀bìn àdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹnu oníkàngán làbá ti gbọ́ pọ̀n gbígbé tí wọ́n gbé fóònù ẹ má wọ̀ rí
o tun ku ni ba nru olohun o de mi si 08027330900 number she yik niyan 08027330900 e gba be won ti room number yen tori eyan omo Nigeria na ni orile de Saudi Arabia mo ni won wa sugbon be ba pe number yen e gba be awon ni o gbe e ja ma pe titi ti won a fi gbe ni o orisirisi messages mo tin ni bi bayi enikan ni salamu alaykum sir oruko mi ni Hajia Balikis lati ita e ma binu tin ba mo ita ada abi ita ada e ma binu nipele ogun awa na tin gbo nipa sheik iyamoye tipe tipe a de ro pe a o gbo won lebe ka le so edun okan wa fun won ni a o ma reti won nigba mi Allahu Akbar eyan kon le so edun okan yin fun Olorun oba lawo le so edun okan yin fun ṣugbọn nigba to Olorun oba ba mu bu ororo otura si edun okan yin yen ti o ba da yin lo adua yin eyan ni o lo a bo se dun eyin na be gbo won o dun emi na ta gbo won e ma won gbogbo yin Olorun Alaji Yunus e ma ba wa pe Sheikh tori pe a fe ba won ni gbolohun o ti da a n pe o awa da n pe won a n pe won titi titi a se n pe won sugbe ina lanfani ati fori ko ja bi adua o yi olohun kadara allah haka kadiri ohun gbogbo okuku yi olohun 08027330900 number iyamoye niyan o kola po balade o 08027330900 eyan 20 ko sare fori ko ja bi adua e sa ma pe titi ti won e pe ni o e ko number won le e ko le dada e ko le 08027330900 fun ebi adua to muna joro ba lo fun oro gbani niyanju atun gbogbo to ni se pelu ile ise won tala wa fun ni kaadi bayo abi a ma turu kaadi lo le ni alaran ko marun to to suna to wole ya lati pa e ma gbagbe eranko teyan o ba pa fun ileja ko gbodo je eranko to je alailera boya tere kan ti o ti run sinu boya ti lo jale nbi kan eyin ti nsin e ti fi fẹran e ti fi sori ileja pe ileja ni npa o wa jeru ose to koja lo wa lo jale lẹnikan ti o loju anu lo ba le lorogun niwo kankan e wa fi tẹlo tepu le Allahu Akbar mo wa n bi kan ti mo foruko bo lati ri ni mo ba be ba ra agbo e fowo ye iwe ewo dáadáa o kẹfà okè àwọn èèyàn máa fi àtẹkọ ọkẹfọ ni gọọmù wọn máa fi lẹ ìwọ àgbo tó ti sẹ láìláìlà ní ọmọ nàìjíríà sá ó ní ẹlọrọ kẹfọ ẹlọra gọọmù ẹlọra gọọmù ẹbí lẹ ìwọ mo rò pé ẹran lọ jalè ni wọn bá dà lórógùn níwo níwo bá ká dànù ó ní ẹlọra gọọmù ẹbí lẹ ẹbí kí ìwọ ẹbí kí ẹbí lẹ ìwọ mọ dáadáa láìláà.
ẹran tẹyin o pa fun ile ya ko gbọdọ jẹran alailera ko gbọdọ jẹran laare o ye ran marun oda 08160747603 lo ja tita fm te ma ba fi dasi baba nleyin o gbọdọ pa kini ngba baba kini o egbe yi te ni kini o le ma pa kini hun o 08160747603 ẹran ko marun wo nleyan le pa to wo ile ya salam aleikum Ekabo yawa Ekabo ma se ti pe number se yi ki ya mo ye ti mo pa fun yin yen Ah e ba pe won ke fori ko ja bi adua Eh eh se ti ko le sa abi ki ntun pe fun yin Ah all right ma tun pe ki le ko be ba da sinu Eh eh bismillah Ago, o je ranko akoko to wo ile ya iyen common laye lorun. Rafumi, e ti daruko yin o. Sofia. Sofia lati academy. E ti daruko Ago, e ti daruko Rafumi, ahan. Malu o di meta. Mesoro o di merin. Oda, tori akoko. Marun ti o wole ya nko teyan gbodo pa, teyan gbodo dan ru ewo. Ayo. A ni pa. E ma da ko kini hun o. Ko se ni kini o le. A ni pa elede fun le ya ko wole ya ewo, o de ni. A ja o wole ya o deji. Ta ni pe fun yo. Abuwa nbe yen ni, sa buwa to si ni. Tawa no talon pe answer fun yin. Omo ke kere na nbo adabu. Egbe e je ko ma kere yen kan gbe lu si kini yen. Egbe fun ko so fun re. Oya to answer. O da mo gbo yin. Aunty Sophia. E ma ba abeto bo. Ọlágòkè rẹ̀mí lẹ́kùn ló kọ sí èmi nìkan ṣoṣo ń jẹ́ bó ṣe ń lọ lẹ́tọ̀ yìí. Ṣẹ́yìn náà ní ìkéde ṣẹ́ ní ìpolówó ọjà ṣẹ́ ní iléeṣẹ́ tó gbóúnjẹ tẹ́gbẹ́ tó gbà wo bọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ tẹ́ ẹ fẹ́ ká fi tiwa ká fi gbé lárugẹ. Ẹ láǹfààní àti pé nọ́mbà mi dàrẹ́lì kájọ sọ àsọyé. Ìbáàjẹ́ Ìbàdàn lẹ́wà, ìbáàjẹ́ Èkó, ìbáàjẹ́ Abuja, ìbáàjẹ́ ìlú Èkó, ìbáàjẹ́ Saudi, ìbáàjẹ́ Jerusalem. Ẹ jẹ́ máa sọ báyìí pé kọ́lọ̀ kó dá ẹ̀mí sí kọ́lọ̀ kó má pọ̀kù ní sọ̀rọ̀. Ṣèyí ìyámòye gan fúnra wọn ẹ gbàlejò wọn. Ẹbẹ́ bí ò bá jẹ́ pé máa tún ohun wọn gbọ́ níjọ́ míì, á jẹ́ páwọn gan fúnra wọn bí wọ́n bá ti ń torílẹ̀-èdè Saudi Arabia dé. Ẹ gbàlejò wọn níkànnì gangan. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ fẹ́ forí kọjá bí àdúrà. Ẹ̀yin náà fẹ́ gba àṣẹ ọ̀rọ̀ tó múná jọrọ̀ òfin lọ lẹ́nu wọn ní ààyè tí wọ́n wà tó jẹ́ ibi mímọ́ tó jẹ́ pé téèyàn bá ń sọ ní kété yóò sì máa ṣẹ́ tàbí téèyàn bá ń rò lọ́kàn tó bá jẹ́ dáadáa yóò sì máa wá sí ìmúṣẹ. Á ti tóbi lọ lọ́hùn ọba àlá ẹgbẹ́ náà tóbi níbi tẹ́ wà yẹn. Àwọn kan wà tọ́lọ́ ń ṣe ní àkàndá tọ́lọ́ ń dá lákàndá àwọn ibì kọ̀ọ̀kan wà tọ́lọ́ ń ba tó yọ́nú sí tó ṣe ní àkàndá ẹgbà bẹ́ ìka òdọ́gba o. Ẹ ń bá lóun ó fi ìka mọ́ndìrín ẹ ń bá lóun ó fi lábẹ́ ọgọ́rùn-ún èèyàn gan ni ó mọ̀ pé nǹkan ṣe irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ṣe yí ìyámọ̀ yìí wà ẹ̀yin náà láǹfààní àti pè wọ́n ó yẹ ìgbà nọ́mbà wọn fáǹfààní ẹ̀yin tẹ̀ sí ìkọ́lẹ̀ kẹ́ ẹ ní ká fún yín ládùúà
ọ̀fẹ́ ni wọ́n fún yín kò ní ìdí pé wọ́n ní ẹmú tọ́rọ̀ àbí kọ́bọ̀ wá. 080 ṣẹ́ẹ̀tì kan yẹn nọ́mbà wọn nìyẹn 080-27-33-09-00 080-27-33-09-00. Àwọn nǹkan tí ò gba ẹnu ti wá láti sọ nípa ṣèyí ìyámọye ẹnu oníkàngán ló yá ti gbọ́pọ̀ ọ̀hún ẹ̀mọ̀ gbọ́ lẹ́nu wọn torí òfin àti ìlànà tó ń dé iṣẹ́ wa yìí kò fàyè gbà ká mọ àpapọ̀ kò fàyè gbà àfi kó ní nǹkan fún rẹ̀ kó wá sọ pé n tó dá mi lójú rè n tí mo lè ṣe rè n tí n lè ṣe rè n tí mo ká tò rè àwọn ògbọ́dọ̀mọ́ pọ́nyàn po inú o. Fúndì èyí ẹ láǹfààní àti gbọ́ ṣèyí kìyàmọye tàbí ká gbà wọ́n lálejò gan nígbà wọ́n bá ti ilẹ̀ mímọ́dé ẹ gbà bẹ́ẹ̀ ìṣà ńlá bí kúrò àtìlá. Nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí 080-27-33-09-00. Ó láwọn packages lóríṣiríṣi tí wọ́n ní ní nǹkan níṣe pẹ̀lú ìlànà abẹ́múyàn rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ tó jẹ́ Saudi tó jẹ́ Mecca. Ẹnu oníkànlá ti gbọ́pọ̀ ọ̀hún. Ọ̀rẹ́ o finally 080-27-33-09-00. Ó tún di bàbá náà nù. Ọlágbòkè Rẹ̀mílẹ́kún mò ń dágbére lórí ètò lẹ́ẹ̀mí kó tún lè dijọ́ mẹ́jọ àbíjọ́ tí ò ṣe ìkọ́sọ́ nìyẹn inshallah.